Nípa àgbègbè yẹn ṣúgbà. Ẹ bá mi tọ́jú ẹ̀, ọ̀rọ̀ náà ló ní tèmi dáadáa. His Royal Majesty Ọba Tíá Festus Adeyemi Adekunle. Gbogbo ayé òjò ṣúgbà. Àgbẹ̀lú. Ẹ̀wọ́ lẹ́fún bá mímọ́. Ẹnu adé ọ̀pá mímọ́. Ṣé wọ́n bá àwọn ọba gbogbo ayé òjò ṣúgbà. Gbogbo ayé òjò ṣúgbà. Alakola àti bàbá yìí ti tó kú. Màmá tó tọ́jú mi lójoojúmọ́. Mo súnmọ́ gbajúmọ̀ ìjọba mi jùlọ sọ́ba nínú ìgbàjọ. Ìjọba ìjọ ti tó bá. Wọ́n tọ́wọ́ Alakola lọ́wọ́lọ́wọ́ kọ́ mi lọ dáadáa. Oníráìsì tí mo tó kó òyìnbó oníráìsì. Ọlọ́láyé ló ń bọ̀. Arọ́gbọ́dọ́ bí ọba ẹni mọ́nú ọdún. Ọlọ́lá ló ní tòun tí wọ́n ti máa Alakola àdúgbò máa rò kejì. Ọmọ bàbá, ọmọ ìyá, ọmọ akọ́lẹ́sẹ̀ bíi àdáárì, olówó nínú ìwé. Kọ́lẹ́sì ọba ní ló máa jẹ́. Ọba ní ló máa jẹ́. Alakola ọba tí wà kú. Ọba Alakola tí mo kọ́ ní ọlọ́lá mo máa rò pé. Ìṣòro Majesty Ọba Tíá. Ìṣòro Majesty Ọba Festus Reverend Dr. Festus Adeyemi Adekunle. Adeyemi ẹlẹ́ẹ̀kẹta Jalekun wà ní ìgbésí ayé pariwo. Dájúdájú ní gbọ́ngbọ́ngbọ́n. Ìjẹ̀ṣà Òsùnlé ọmọ onílẹ̀ òbí Tẹ́nígbọlá ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà mókòmókò ọ̀nàdà. Ọmọ olóbì wọ́wọ́ ń tiri wọ́, ọmọ olóbì wọ̀wọ̀ ń tiri wọ́. Èyí tó bá jẹ́ tẹni àwọ̀ sápò ẹni, èyí tí ò dára wọ̀ sínú ikú ọmọ ẹ̀rùn pa mọ́ orí mú jẹ. Òkéèké ìpèsè lásán wọn lóde ìgbàjọ ẹ̀gbọ́dọ̀ kan tiẹ̀ ní tòde Ìjẹ̀ṣà. Èyí tó bá dára lọ́jà ní ọ̀là fún Wálé Tẹ́nígbọlá kí n gún jó sẹ̀kẹ̀rẹ̀ kú ní olóyè. Àìjó lóyè ìdùnnà Ìjẹ̀ṣà Tẹ́nígbọlá mọ̀mọ́jó lóyè òdùn mí lójú òde bàbá mi Ìjẹ̀ṣà kéékèèké bí ẹni tó tù á lì lọ́mọ lọ́wọ́. Orúkọ mi ni Ọba Aláyélúwà Festus Adeyemi Adeyemi Jalekun wà Alakola ti ìlú Àpápá ní West. Kábíyèsí kí gan là ń ṣe lọ́jọ́ òní? Ọjọ́ òbí mi, ọjọ́ òbí mi, ọdọọdún ni mo sì máa ń ṣe ìrántí ọjọ́ òbí mi. Torí ọjọ́ òbí mi ọlámìláta bí ìyá mi àti bàbá mi ṣe pètàn rẹ̀ kò mí. Ilé kan wà lókè yìí ni tó kọ́ láti gbé ó ti lé lọ́gọ́ta ọdún bẹ́ẹ̀. Èèyàn mi kan ọjọ́ ilé tuntun ibẹ̀ ni wọ́n bí mi sí. Ibẹ̀ ni wọ́n sọ ọkọ mi ní Adégbàyè. Ibẹ̀ ni mo gba gbogbo ilé mi. Kábíyèsí ìgbà ọdún kan ẹ ní fi ọdún ẹ ní fi ṣe òpin lórílẹ̀ àlàyé.
yàtọ̀ sí ọjọ́ ìbí tá à ń ṣe lónìí, ǹjẹ́ ó tún ní nǹkan míì tí ó wọnú ayẹyẹ ọjọ́ ìbí kábíyèsí? Gbogbo ọjọ́ ìbí tí mo bá ti ń ṣe lọ́dọọdún, mo máa ń fi oyè dá àwọn ènìyàn lọ́lá wọ́n bá ṣe jẹ́ èèyàn pàtàkì sí láwùjọ. Mo ní agbára gẹ́gẹ́ bí àṣẹ tí ìjọba fún mi láti gbìyànjú joyè níbi tó bá wù mí. Ẹni tá a fi joyè lónìí báyìí Èkìtì state ní tá a fi dá lọ́lá gẹ́gẹ́ bí máyégún ìlú àkọlà. Wọ́n ní bá dẹ̀ fi jẹ máyégún rẹ̀ a gbọ́dọ̀ ṣèwádìí ẹ̀ dáadáa lámì pé ọní lè tòlú, ọní lè ṣèlú, ọní lè túlú ṣe ní. Òun ló jẹ́ kí n fi oyè náà kí mo fi dá lọ́lá.